nítorí Táíwò pẹ̀lú Kẹ́hìndé Dáwòdù mo ṣe ní. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o, epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Àyà èmi ò já láti bíbejì, torí ẹ̀ mo ṣe fẹ́ kí àwọn bá ọmọ. Ẹ bá ń kẹ́dùn agbórí igi rétérété. Ọ̀kan ló wù mí, èjì ló wọlé tọ̀ mí wá. Òṣónú ò lè bíbejì láéláé, onínúure ló lè bẹ́dùn. Èjì rẹ̀ ń bá bí ìmbà jojojo, èjì rẹ̀ ń bá bí ìmbà yọ̀yọ̀yọ̀. Èjì rẹ̀ ọ̀kín ara ìṣokùn, ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Ọmọ tó yàtọ̀ tó ń ṣeré ilẹ̀lẹ̀. Táyé Kẹ́hìndé rílé olówó lẹ́wọ̀n ò lọ, wọ́n rí tọ̀lọ́lá lẹ́wọ̀n ò yá. Èjì rẹ̀ yálé alákìsà, wọ́n sálákìsà àdónígbàṣọ, wọ́n sálágbé èdò lóúnjẹ. Wọ́n sọ kí ni ó ṣe èdò lókìkí o, bí Táyé ṣe ń lọ níwájú lọ́mọ Kẹ́hìndé ń tẹ̀lé o. Táyé lolú oníkèsì akin ọmọ, ó Táyé wò ayé dùn bí oyin. Mo kì í yín lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ olú ọmọ. Èjì rẹ̀ dé ilẹ̀kùn fọ́fọ́, èjì rẹ̀ kún ọ̀dẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù. Táyé lolú ṣàjẹ kò ṣe, Kẹ́hìndé ṣàjẹ tirẹ̀ gbàrà. Àgádágodo kò rí wọn gbé ṣe, àpèpà kò rárá ìṣokùn. Gbogbo igi ní forí balẹ̀ fásín, tó ṣótàjẹ́ ní forí balẹ̀ fèjì rẹ̀ ọmọ ire. Àlàní ọmọ Adégòkè, mo ní kéjìrí ọ̀kín wá tọwọ́ mi bó sùn ọmọ. Yẹ kí n rí jẹ, kí n rí mu, má ṣàì bá wọn ya lọ́dọ̀ mi o. Táíwò àti Kẹ́hìndé Dáwòdù ọmọ Olúndẹ̀gún, ẹ̀rín o òjò lójú ogun. Ọmọ alàṣàṣàrè bí ìjà, ẹ̀yin lọmọ wọn lábẹ́ òkúta Ẹ̀gbá ilé. Bí kan bá ní báyìí sí, èyí tó kùn wá ní bá wà lábẹ́ Olúmọ o. Ẹ̀yin ti ṣọdún èyí náà, ẹ̀yin ò ní fèyí ṣàṣemọ́ o. Àwọn ìyàwó yín Abímbọ́lá pẹ̀lú Mọ́yọ̀sọ́rẹ́ lọ́ní kí yín pákíkọ́jú ọkọ lẹ́jẹ́. Pọ́dún èyí ò ní jáṣe mọ́ o, láṣẹ Ọlọ́run ọba o. Táíwò ọmọ Dáwòdù, Kẹ́hìndé ọmọ Dáwòdù, òní lọ́jọ́ tàbí wọn kẹ̀yà gbé bọ́dì kẹ́yìn bàbá o. Táíwò ọmọ Dáwòdù, Kẹ́hìndé ọmọ Dáwòdù, òní lọ́jọ́ tàbí wọn kẹ̀yà gbé bọ́dì kẹ́yìn. ọmọ Olúndẹ̀gún ẹ̀dá, ẹ̀rín òpójò lójú ogun. Alásàṣàrè bí ìjà, èjìrí ọ̀kín ẹ̀yìn lè lò ní ìbànújẹ́ bò níráyè nínú ayé ẹ̀yin méjèèjì lọ́lá Ọlọ́run èyí tẹ̀yìn bójúlé. Táíwò ọmọ Dáwòdù, Kẹ́hìndé ọmọ Dáwòdù, òní lọ́jọ́ tàbí wọn kẹ̀yà gbé bọ́dì kẹ́yìn bàbá. Àsìkò ti tó ìjó ayọ̀, orin alálà ni yàtọ̀ o. Mo kọ́kọ́ Abímbọ́lá, wishing you happy birthday. Bàbá ọmọ Bọ́lájí àti Bọ́lálé olóríire, bàbá ọmọ Bọ́lárìn wá mi o, àti Bólúwá ti fẹ̀yìn ò wá Joseph. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n Dáwòdù, ijó dìjọ rẹ̀ ò mú jójó. Ọkọ Mọ́yọ̀sọ́rẹ́, ikú ò ní pa ọ́ o. Bàbá Abídèmí, bàbá